Anthony Joshua Afẹ̀ṣẹ́kù-bí-òjò ṣe kòńgẹ́ ìjàmbá ọkọ̀ ní ọjọ́ òní. A kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa wo ìkànnì yìí. Gẹ́gẹ́ bí àṣà wa àti ìṣe wa, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ tuntun leléyìí tẹ́yin yóò máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ìkànnì Lovers Arenas TV nìkan tẹ́ já sí yìí. Mo rọ̀ ọ́ bá subscribe sí wọ ẹgbẹ́ rẹ̀ ohun ọ̀rọ̀ àmàgò kan níbẹ̀ táwọn olóyìnbó máa pè ní notification bell. Báwa tẹ́ mo bá tẹ̀ tán kọ́ yóò gúnṣẹ́ mẹ́ta kan wá ìtúnbẹ̀ lókè ohun tí option A lí àti lí táwọn olóyìnbó máa pè ní option all oníkó bá wa tẹ̀. Bọ́ọ̀ bá tẹ̀ tán yọ̀ǹda rẹ̀ ọ́ láǹfààní láti máa wo ìkànnì yìí ní gbogbo ìgbà táwọn ètò àbá ti ń jáde. Ìròyìn kan rèé tó bọ́lẹ̀ ní yàjóyàjó níbi tí a ti gbọ́ wípé arákùnrin Afẹ̀ṣẹ́kù-bí-òjò ìyẹn Anthony Joshua ọmọ bíbí ilẹ̀ ìpínlẹ̀ Ògùn òun kan ni ó ṣe kòńgẹ́ ìjàmbá ọkọ̀ ní ọjọ́ òní tó rí de wípé èèyàn méjì ni a gbọ́ wípé wọ́n jẹ́ Ọlọ́run nípè ìyẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Arákùnrin yìí tí ń ṣe Anthony Joshua ni ó ń lọ láàrin òpópónà Ìbàdàn sí Èkó ní agbègbè Makun Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn. Ní nǹkan bíi agogo 11 òwúrọ̀ níṣẹ̀lẹ̀ láabi yìí ṣẹlẹ̀. Anthony Joshua pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ lè taari kà wípé òun pẹ̀lú àwọn mẹ́ta lẹ́yìn pẹ̀lú ẹnìkan níwájú pẹ̀lú dẹ́rẹ́bà èyí tí ń wa ọkọ̀ náà ni a gbọ́ wípé ni wọ́n ṣèṣì ṣẹ́rí mọ́ ọkọ̀ ajàgbéjò náà ní òpópónà náà. Ìròyìn ò tí ì fi léde ipò tí Anthony Joshua ìyẹn Afẹ̀ṣẹ́kù-bí-òjò yìí ìròyìn ò tí ì fi léde ipò tí ó wà báyìí. Ìròyìn yìí la rí tó fi wá dàbẹ̀ nù wípé kó má dàbẹ̀ nù wípé ojú wa nìkan ni yóò rí tàbí ètè wa nìkan òun ni yóò gbọ́. Benjamin Olúwaṣẹ́gun Olúwapamílẹ́yìn náà òun náà ni orúkọ mi lẹ́ẹ̀kan sí. Tó bá jẹ́ pé ìpè àkọ́kọ́ tuntun leléyìí tẹ́yin máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ìkànnì Lovers Arenas TV ní ìkànnì tí ẹ já sí yìí. Mo rọ̀ ọ́ wá subscribe sí ìwọ ẹgbẹ́ rẹ̀ ohun ọ̀rọ̀ àmàgò kan níbẹ̀ táwọn olóyìnbó a máa pè ní notification bell. Báwa tẹ̀ tán kọ́ yọ̀ǹda rẹ̀ ọ́ láǹfààní láti máa wo ìkànnì yìí ní gbogbo ìgbà táwọn ètò àbá ti ń jáde. Kò ní jù báyìí lọ lórí ìròyìn tí a mú wá fún yín ní kíákíá. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ sì ṣeun bí ẹ ti ń gbọ́ wa.